Amén. وكذلك نجزي المحسنين وكذلك نجزي المحسنين وكذلك نجزي المحسنين بابا وا نعم
Baba gba kin sala. Olorun ma je ka juku. Mo so la na. Eni kan wa so pe afa yi kilo de ton se pe na. Mo ni mi o se pe. Mo so la na pe ti baba gba kin sala ba lo. Ni go ni mo fe lo. Ah, ma je. Yalla yaya yalla ya mo tun fi si tori mo ti wu awon iwa sawon eyan de bi pe ti o ba sawon emi o da be ko se ori na mi gamma esin gan baba ti o sala olohun mo ma je ka juku olohun mo ma je ka juku baba mi sati a ma ma je farun lo gba olohun mo ma je ka juku olohun mo ma je Níbi tí ọlọ́run ọba òde ṣàgbé tó inú mi sí dùn. Bàbá wa Tùráyà ló wà ń bí báyìí. Mo rántí pé níjọ́ ta lọ lékí wọn ilé epo kan ni wọ́n ní nísì ọlọ́run ọba ti sọ di méjì. Bákàzá níká lẹ́tì sì mọ̀ sí ni. Ẹ̀sánu. Àwọn alájà Ádámù ni bàbá wa máa lóye ní. Mo ń bọ̀ wá. Tọ́ ẹni àkọ́kọ́. Magic, lábẹ́ yí pé mo retí àṣẹ alájìkọ́lé dúró kò ní bàjẹ́. Bàbá nìyẹn. Bàbá tíá. Bàbá tíá nìyẹn. Bàbá tíá àbí bàbá tí mi. Bàbá tí wá. Tọ̀wọ́n ò tú bàbá tí mi. Ọ̀dà bàbá tí mi ń gbà. Wọ́n wà búkọ̀ sí yà. Alájìkọ́lé dúró ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín. Ẹyin ẹwà mẹ́rin tó jẹ́ kọ́kàn bàbá ọmọ ọba rẹ̀ kọ́lọ́ba lọ lè ṣe yín ní di orógbó. Tẹ́ ń fi àwọn bàbá wa bígbà téèyàn ń fi òkè tí mọ́nú ṣàṣà. Ìdààmú dénú bí òkè tí ó ṣe jáde kò ní rọrùn. Tọ́ kí ni ṣúgbà ìyá àbí bàbá àdàkọ̀mọ̀lá. Ó pa àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ̀mí lọ́wọ́ ní bíbà yìí. Akí alájú wa Adéoyè Bákàrè tí wọ́n jẹ́ akọ̀wé Subem. Allahu akbar. Ẹ wá bàbá yìí. Allahu akbar. Ọlọ́run mọ́sá jẹ́ kí á rí ipẹ́ o. Ọlá ìjẹ́ fún Ànẹ́bí wa Muhammad. You are very welcome, sir. May Almighty Allah be with you, sir. You will not feel بحق لا حول ولا قوة إلا بالله. Bàbá sì ni wọ́n sọ pé má wíìsì àsìkò yìí. Tó alájì ọmọ lóye ṣé ẹ wà ní àbí kí n wá. Wọ́n sì wá wá. Tó ẹ jẹ́ ń wá. Kí lẹ́bí ràn wá lọ́wọ́? Àkọ́ 200,000. Alájì ẹ̀jú bẹ́ẹ̀ lọ ọmọ jẹ́ rìn ìrìn. Náà èrò ní kí n sílẹ̀. Ẹ máa yára jì. Alájì ẹ máa yára jì àwọn. Tọ́ wọ́n láwọn máa rí bá mi. Wọ́n láwọn máa rí bá mi. Àṣírí ti ń bẹ láàrin bàbá àti bàbá náà. Ọmọ tó gbọdọ̀ máa yọjú lójú wíńdò náà. Ọmọ burúkú ni ó yọjú lójú wíńdò ohun tí bàbá rẹ̀ àti aráàta ń sọ. Allahu akbar. Allahu akbar. Ìwọ́ tó bá lẹ́nu.
atalafia. Yama sire listen to. Emi atalafia pa so pe Allahu Akbar. Awa wa Abdul Hamid Omoloye. Won ni awo fojo ko yi ni 50,000 naira. E gbo lo tobi. Aladi. Ma si te lo. Aladi. Bi aye ba njaye ti baba nje gba. Ko si to ye yin. Tayo ipe awon eyan o ma ma gbe ikoto ka kiri ipe ke deni ti o ni sima pe ke ma ri ko mi mu ma alati Abdul Hamid Omoloye alati Abdul Hamid Omoloye gbogbo eni ti ba nbinu yin ti o fe je de bi giga yin pe bi en ti da lorun won ma da lapa panti nda lorun o ma da la pa eni ro kuro ni le duniya ta ti se lorun o ma se la pa ani se panti nda lese o ma ta la pa panti nda lese o ma eni ro kuro ni le duniya ta ti nda lese o ma da la pa wa fa le o ma ta na aliya idono ese ti mi dono e ti ran won si bo mo kan la ton wa so lukon di oni won alaji idono ni yin oni ko ni lupin ni sadura fun yin tori ke fun mi lo wa adua o e da ko ba ke ni la bi kan falaji ke se tori o wa adua o to ra won yan guru bismillahirrahmanirrahim inna atainaka tusala fasoli ni ro pe ka wa ni ha inna sha o ju to ni ni na te na Igigo Alati wa Adeoye Bakare Boko Enka Kenny Sand Original name Authentic name Tear rubber names Alati wa Adeoye Bakare Ipote wa Lowo Bayi Wanli Awe Yakaku Mbe Olo Unijim Wanli Yinku Mbe Alati Parti so pe kolo won fi awon alaji wa Abdul Hamid Omoloye lo se di giga Olorun tun fe yin na lo bi giga amen yo wa lo jo ta lo kan pe e le guru awa yin kan te si to kun wa kan gba ta te le awon baba wa e ni ti gbagbe atele won tun pa wa na kan ba alaji Omoloye na ti se se si Olorun ni pe yin pa alaji alaji wo ni mo fe ti si mo bi ni ki mo bi ti bi owo gan ti ti wa so pe alaji wo ni mo ti ko ni Oh.
Àwọn aláti wa Adam Adélani bàbá àkọ́kọ́ náà ni the first father bàbá tó lọ kọ́kọ́ dá àwọn aláti wa Adam Adélani aláti owó epo nù aláti lásìkò yìí kọ́ mi sùn so. Ẹni tó bá ní account number ti wà wọ́n kò sí wàhálà. Adam Adélani ṣe ò bá wọn tó ń sún sókè lọ ni pé ó tún dá sí àbí ká pàdé sà. Aládìwà Adam Adélani wọ́n láwọn fújọ kó yẹ ní $30,000 wọ́n sọ pé kéèsè 20 $30,000 ṣùgbọ́n èbó gidi wọ́n sọ pé $30,000 tó bá lọ sí sùkúù dáadáa ọmọ tí mo wí òun. Alájẹ Adam báyọ̀ ṣètò ó wà lórí omi ẹ má ṣe wà kó kè tí sálẹ̀ kò sí tó tóbi tó mi ò lè gbé ẹ má wà kó kè tí sálẹ̀ ní ewo. Omi ayé kọ́ máa ṣe gbé ìlà báyé ṣe tó. Wà lórí omi. Kò sí tó tóbi tó mi ò lè gbé. Àwọn kọ́ wọn lábí ibi àdàbí. Omi ayé kọ́ máa ṣe gbé ìlà. Alájọwà Adam, omi ayé ò ní gbé yín lọ. Pẹ̀lú ní ẹ dákun ẹgbẹ́ ajé náà tẹ́ iná kan fáwọn náà. Ní ìsín torí owó aláàjì àwọn ọmọ kan bá àdúkọ́dù kó má dààmú gbàgbọ́mbẹ̀ nílé ìsinmi bàbá kò ní bàjẹ́ fún yín. Fọ̀fẹ́ já rẹ̀ tẹ́lẹ̀ ní ọ̀rẹ́ tó fẹ́ mọ̀ kàn. Fájì máa rìn tí máa àbíkọ́dì ìdáàbò bá ń gbé. Àbíkọ́dì wọn bá ń gbà sọ tó ń bàjẹ́ fún. Alájìwà lọ́rọ̀ dì kò sí mọ́ ní ọ̀dọ̀ wọn ni mò ń lọ. Kí mọ̀ bọ̀? Alájì. Alájì tó ṣe pé nà. Allahu akbar. Wọ́n tún fi sí lẹ́yìn tí wọ́n alátọ́ dáàmú. Alájìwà Nàròdì. Ojú ọkọ̀ dì nílé. Àwọn alájìwà Nàròdì kò ṣe mọ̀ ní kí ni ẹ̀ṣẹ̀ mọ̀ ní jàmọ́. Ọlọ́run yọ kó lọ́rọ̀ tèmi. Ọlọ́run ọba gbọ̀nrún yín ara rẹ̀ pẹ̀lú òsì. Ọlọ́run owó yìí wọ́n yọ kó lọ́rọ̀ mi. Àwọn kan máa sọ máa bó ti fẹ́ràn owó jù. Àwọn bàbá rẹ̀ tó jẹ́ bàbá kí sọ lágàá wọn fẹ́ràn owó dandan nínà. Tí bàbá ọba fẹ́ràn owó ọmọ gbọ́dọ̀ fẹ́ràn owó jù bá bẹ̀ lọ. Kí ló ń ṣe yí? Alájọwà Nàròdì wọ́n fún Jòkó yìí ní N20,000 cash. Wọ́n máa fi sọ́pọ́ọ̀tì Jòkó yìí. Alájì inú ìbáyé ṣe tó ọmọ lórí omi kò sí tó tóbi tóbi ò lè gbé. Ọ̀nà òǹkọ́ wà lábí ibi ànábì omi ayé kó máa ṣe gbé ìlà. Ayé ṣe
Okay.
Saidi Adedoko. Olorun ko wa la bi. O ni gba.
ìdùnnú ni wọ́n tún máa kójú sí. Alájì gbajúmọ̀ yóò ní wọ́n ní wá pé yẹ ẹ dá. Bismillahi Atani youth, Atani Naga, Alajiwa, Lukumano, Adedapo, Alajiwa, Lukumano, Adedapo. Ah, so you look good. Now, so you look so good. What is busy what you? Ake weje, Ayatu le kiri, Awa Alajiwa, Lukumano, Adedapo. Ake weje, Ayatu le kiri. Wọ́n fún wa ní 20,000 naira. Alájì ẹ̀ ní wá rí sí kìtì. Gẹ́gẹ́ jù lọ ọdẹ tẹ wa rìn. Ọlọ́dẹ ẹ máa ra àwọn àdúgbò káàkiri ni. Yóò sì mọ Gàríà. Àbẹ́ka ló lọ Mahama. Ẹ bá ń ké alámúnásíra kan fún àwọn. Mr. Semir Oladosu, 2,000 naira. Alaja Kudirat, Bad Boss. Iya Dini, Ayato Khay, 5,000 naira. Mr. Barrister TS, Adegoyega, 2,500 naira. Mr. Semir Oladosu, Bako, 2,000 naira. Sogo, àwọn àti débí bàlí pẹ̀lú envelope tó wúro. Àwọn alájì wa Okirade. Àwọn náà, àwọn alájì wa Abdulrahman. Wọ́n ti mẹ́fẹ́ ló gùn ọdé bí báyìí. Alájì wa Saka Adewumi,
àwọn ti débi báyìí pẹ̀lú owó tó ti alájì wa arẹwà kàsí alájì arẹwà kàsí àwọn náà ti débi àtàwọn alájì wa kò yàgò wá kọ́ lè dowó ẹyí ní mo bá ṣí ní ọ̀ṣẹ́ ẹni tí fún mi ní ìlú ìdùnnú rẹ bá bá wá sọ ìyàwó ló ní kéèsè pé torí pẹ́kẹ́ fún wọn ló wà ní àárín ó lè tẹ́ sí náà rẹ̀ ní kò ní dáa kákún ọkọ̀ lọ́wọ́ tẹ́ àtẹ̀yìn àti owó tẹ̀ mọ́ tí wọ́n bá wá báyìí ṣe tó ó wà lórí omi kò sí tó tóbi tó mi ò lè dé aláǹkó wọ lábí ibi ànábí omi ayé kó má ṣe gbé. ₦2,000 wọ́n ti dé bí alájìwá òkèladé ₦5,000 òkèladé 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 ₦5,000 àwọn alájìwá zakariya ₦5,000 wọ́n ti dé bí àwọn alájìwá gani ọláolúwa ₦10,000 ó ti dé bẹ́ẹ̀ ẹba ké sóyà tó fi ẹyọ kan fún ogun yẹn wa kọ́nà má jẹ wọn kan dà wọn láyé ₦2,000 surprise kí ló ṣẹlẹ̀ ṣe kí máa lọ bẹ́ẹ̀ àbí surprise like is not good bó máa gbé surprise àárín àdé bí pẹ̀lú owó tó tí tó sì lo kọ dáadáa ẹgbẹ́ surprise báyé ṣe tó ẹsẹ̀ rí bọ́dà mi èèyàn gidi ni wọ́n mọ̀ wọ́n dada kò sí tó tóbi ṣé mo bá yẹ tó lẹ́yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àná tó wà là kọ́ dégi bó sì bí mi ayé tó wà sọ bí àwọn abáyé ṣe tó ó wà lórí omi kò sí tó tóbi lómi ò lè gbé ọlọ́run kó wọ́n lábí bí ànábí àwọn surprise ni àwọn tí wọ́n ṣe bí ọba dé òun tó bá ń kí kàn lábùkù sọ pé mo kí fọ látàárọ pé kí àfa àjíṣà pé kó bá ṣàlàyé kó bá ṣàdọ àwọn gbogbo àwọn tó náwó pátápátá owó táìmù. tọ mrs abdulaziz yuskatu ₦2,000 ó ti dé bí báyìí gbogbo yọ ọyọ ẹdí àtẹwọ ẹdí àtẹwọ ọlọrun ramadana kola bá débi tí a bá dé yìí ẹnu ọba tó kù yẹ ọlọrun má jẹ wọn máa fi kúrò ọlọrun ránṣẹ sí wa àtẹbí àtàrà wa ẹjẹ akẹkọọ ọlọrun méjì méjì bisimilahi rahmani rahim kuli wallahu ahad allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Alájìwá wọ́n bá ṣàdúrà fún gbogbo àwọn jama ayatul khair àtàwọn jama tàbọ̀ tẹ̀sí láàyè yìí lójoojúmọ́ àti gbogbo àwọn jama tí a kò tí ẹ dáhùn bẹ̀rẹ̀ láti rí aláwọ̀ ẹ̀mí aláwọ̀ ẹ̀mí gbogbo ayé ńlá tó kò dábẹ̀ àwọn jama bẹ́ẹ̀ àwọn mrs kílẹ̀kọ̀ yìí c2 kadijat àwọn náà débẹ̀.